Ìyá Rili, ẹ máa pẹ̀lẹ́ ẹ kú ọdún. Ó yẹ yín kò ní yẹ̀lẹ̀. Èrò kún bẹ́ẹ̀ ni bìbà. Mo rò pé ṣé èrò lélẹ̀? Èrò ń wọ́ báyìí bí omi òkun ni. Òrò ń wọ́ báyìí, wọ́n jẹ àjẹbìdálẹ̀ ni. But problem tí mo ní ni pé ṣé inú klọ́ọ̀bù lẹ ti ṣe birthday ni? Ṣé birthday tẹ́ ẹ ti ń pariwo láti ọjọ́ yìí? Ṣé òun náà nìyẹn? Anywho, congratulations. Àbí kí la máa sọ. Ṣé rí èyí tó bá mi? Kì í ṣọ̀rọ̀ birthday yín bó bá ṣe wù yín gẹ́ ṣe. At this point, ẹ lè drag birthday yẹn gan wọ next year. Just because you want to prove a point is your choice. Congratulations. But at this point, the pepper you want to use it to pepper, you no pepper anybody. You not even trend because it's too basic. If that is what you call I have to travel to for that, you don't even have to travel. Congratulations. Ṣé rí èyí tó bí mi? Ìyá Rili. Ní pé number one, ẹ fi àṣàkẹ́ àdè, ẹ fi ilẹ̀, ẹ fi wọnú ọlá lẹ̀. Mo ti sọ kíní ìtẹ́lẹ̀ pé wọnú they are coming for you. Mo ti sọ fún yín tẹ́ bá rántí mo ti ṣe show, it was last month. I told wọnú categorically. Ìgbésí ayé ẹ máa bí màmá nínú because how dare you join the City Boys movement, APC, without Momo joining first? How dare you go and join City Boys movement nígbà tó mọ̀ pé Momo is eyeing it? It's going to be a problem. Momo is a person tó jẹ́ pé she doesn't like to see people. This is not an issue. This is not an issue. Kò sí nǹkan kan tó kan Momo pẹ̀lú APC. Wọn ò ní any value tó fẹ́ add. Wọn ò ní any contribution tó fẹ́ ṣe. In fact, if Momo joined it, she's going to drag them down. But the moment she saw Wonu there, the problem starts. The problem starts. I already know. I've said it. Tí bá fẹnu góbì fún yẹn má jẹ. Tí bá fi ẹnu mi róbótó yìí sọ̀rọ̀ fún yín, ẹ jọ̀ọ́, ẹ gbà tèmi. There will be a problem. You are already a threat for being successful, and she's not. Because the problem she has with everybody ni pé kò fẹ́ jẹ́ kẹ́ ẹ dé level tó ń wà, either directly or indirectly. She's been threatened, Dorcas lásán, she's been threatened by Dorcas. Pé ọmọ yẹn bó ṣe ń dáwó fún, bó ṣe ń ran àwọn èèyàn lọ́wọ́, before you know, everybody will be screaming Dorcas name. Ó máa wá jẹ́ kíní ju òun lọ, òun máa wá irrelevant. Torí ẹ̀ ló ṣe tètè wọ́nà láti push Dorcas down. Then, to you, Wonu, how dare you even be a lawyer or solicitor? How dare you? When Mama did not go to school. Ìwọ fún ẹ ló fà á. Kò yẹ kó law school. How dare you go to school? For everything tó bá ṣe ìgbà tó tún list out achievement ẹ tó dẹ̀ tó mọ̀. Nígbà tó tún fẹ́ báyé wọn jẹ́, ó tún lọ list out adúrú ilé tó ní. Tó dẹ̀ mọ̀ pé Momo àti àwọn ọmọ ẹ̀ ń pín mortgage sọ ni. How dare you have so many houses? Ṣó fẹ́ fún Momo ní high blood pressure ni? Báyìí ó máa hunt ẹni. Torí pé the hatred she bears in her heart, she cannot take it anymore. That is when she voice out. Ṣó rò pé Momo kan máa dédé jí lọ́jọ́ kan, adébẹ̀rẹ̀ sí ń báyàn jà ni. Ìjà Dorcas tó ṣẹlẹ̀, let me tell you one thing for free. Momo ti ní Dorcas sínú for a long time. She can't bear it anymore. It's not just one day ló fi bá Dorcas. Ó ti ń bá Dorcas jà sínú ti pẹ́. Ìṣeré ọmọ yẹn ti ń bínú for a long time. She can't handle it anymore. That's why when she busted, she said kò sí nǹkan tẹ́ ẹ lè sọ. Ó ní tẹ́ ẹ bá gbé Jésù wá gan mi ò ní gbọ́ níbi tó dé. So they are going to come for you because ó ti ń ṣe rere nínú ayé. How dare you leave social media, Wonu? Kó má ṣe fracas mọ́. Ṣé o mọ̀ pé ìgbà tó ń ṣe fracas, she is romancing you, she is liking you. Dàbí n ti dà ní Momo fẹ́. Wípé inú fracas ní kẹ́ wà. Ẹ gbọ́dọ̀ ṣe anything out of fracas. You cannot be successful. Just stay in fracas. Momo don't have issues with either Dorcas or Wonu now. Where is the issue coming from? Don't you get it? The moment tó bá ti lè ga jù wọ́n lọ, you become a threat to them, and the only thing ni pé they will be pulling you down.
àwọn mèsòrò ń ṣe tiwọn on the other hand. Mo mọ̀ pé mèsòrò á ti pín òbò débi tó ti lè pín òbò dé torí pé a fẹ́ make sure pé wọ́n lé wọnú bẹ̀ yẹn. Mèsòrò á ti máa ṣiṣẹ́ ẹbí. It's not for you to be fucking around and be finding out. Some people actually have value. Mèsòrò, if you get to that place, ṣé bó ti dé gbogbo bẹ̀ yẹn rí, what did you achieve? Òbò ló ń gbélẹ̀, kì í ṣe gbogbo obìnrin ló ń tóbò lẹ̀. That's the difference. You are successful, wọnú. Ìwọ ló wà lẹ́gbẹ̀ẹ́ ọmọ odidi ọmọ ààrẹ tó lọ represent solicitor lẹ́gbẹ̀ẹ́ ọmọ ààrẹ odidi Nàìjíríà. Do you see how big that is? That is a mama can never. If it was mama on social media, ló dúró ti Ṣèyí Tinubu, it is over for us. It is over for us. So for mama to see you with Ṣèyí Tinubu, a dẹ̀ tó rí pé mèsòrò lílù náà fi ìlú bẹ̀m̀bẹ̀ náà fi ilé ayé ẹ̀rọ nínú palace tó ti lọ ń du ọkọ lẹ́lẹ́ẹ̀kẹjọ. Ọkùnrin tó ti níyàwó mẹ́jọ ó tún lọ ń tò síbẹ̀. No be juju be that. When they realize that you are not in their leagues, now there is a problem. Now there is a problem. My dear, you work hard to get your house. You deserve it. You study, you work. Àṣebí ọ̀sán kan orúkọ la rí wọnú tí ò ṣe fracas mọ́tọ́mọ́ lọ́mọ. Ẹ̀yin náà lè tún drag ẹ̀ padà. Because she's a threat, she's a force now. Because ó máa kó àwọn èèyàn kúrò pé ṣé rádaràda táwọn mọ̀mọ́ yìí ṣe la fẹ́ jókòó tì. When we see somebody that can fix us, for her to be in that place, she says she's representing the solicitor. For you to see her in that place, kó tó jẹ́ pé wọnú náà pick pé kó lọ represent wọn, what do you think? A lot of people will be, àwọn tá a ti ẹ̀ ń ṣe kí ni, mọ́mọ́ ti mọ́mọ́ iye ọmọ ṣe kí ni kan, èpè náà ń wẹ̀yìn lójoojúmọ́. Ṣé nǹkan tẹ́ fẹ́ fi gbogbo life yín dà ní? Wọ́n ní follow who no road. These girls are setting, they are setting everything out for you. We are changing the stories. We are not following you blindly anymore. Then there is a problem. Momo cannot believe that anybody tó bá ti wà lórí Facebook can be successful more than her. She can't dream it. She thought life starts and ends in fracas. That's where the problem is. She thought life starts and ends in fracas. You cannot achieve anything outside fracas, or you cannot even achieve anything without her approving you to achieve anything. Do you know that the contributions to Dokasini, the godmother to Dokasini, that is where the problem arises? Because Momo thought, lórí Facebook àti lórí fracas, things has to pass through her to get to anybody. Mi ò sọ pé Dokasini kan, anybody. Wípé tó o bá ti fi tèmi ṣe, everything has to stop. But Dokas broke that. Dokas paved way for a lot of people. She broke that yoke. One who broke that yoke. Outside of fracas, she was not fighting anybody and money keep rolling in. She mọ̀ pé it's a strategic move. You have to fight somebody before you can make money. You have to do show. She don't fight anybody and money keep rolling in. And that is a threat to them. Pé ẹ wá fi wá sílẹ̀ àwa tá wá rojọ́ tá rojọ́ kí la wá rí mú bọ̀ ńbẹ̀. Social media ò dẹ̀ sanwó mọ́ bíi ti tẹ́lẹ̀. So it's not a problem. How are Dorcas and all these girls, how are they funding their lives? It's now a problem. It's now a problem. Pé báwo náà tún ṣe ń ṣe é? Ṣèbí wọ́n mọ̀ pé ó yẹ kán bélé ìjà, kán drag elé, kán ṣe part 1 to 1 billion. Then they said, kàkà kí má jẹ̀sì ṣe a máa fi ṣàwàdà nù ẹ̀jẹ̀ ń lọ bá Dorcas jà. Èmi kò fẹ́ já mọ́ ni ó dẹ̀ ń lówó. Bí a ti bá bàjà, bóyá we bring her back so that owó yẹn kò ní rí mọ́. Á dẹ̀ máa bá wa jà. Irọ́ lẹ pa. Irọ́ lẹ pa. Miscalculation lẹ ṣe. Bí ti bá bàjà o, they will bring them. That is why the new Wonu is now officially out of this thing and they have to drag her back. Wípé taba bully ẹ̀, taba lọ kọ lẹ́tà, rí àwọn láyọ̀ náà. Just bunch of, jobless people. You have to go and write a letter because don't bá wá lé Wonu. Báwo nìyẹn ṣe add value sí life ẹ̀? Because I don't know.
And what has Wonu done on this social media tó le tó bẹ́ẹ̀ tí gbogbo yín ò tí ṣe worse than that? I'm just putting it out there. There's so many of you that have done worse than Wonu on this social media. And she's not even still inside it. She has left. But you guys still feel like, let us drag her back. Let us write a petition. Let us sign this. I just be like, you have to really be losing in life for you to sit down and say that life ẹ̀yin mi bó ṣe ń ṣe dáadáa yẹn kò tẹ́ mi lọ́rùn, mo fẹ́ lọ petition lè yẹ sign ẹ̀ kán lè lè ń bí báyìí kó lè má lo ilé mọ́. She's not a solicitor, she's not a lawyer, she's not a ṣekini kan. You have to be missing, you know. This is why I sleep at night and I don't bother. That is it. Because how can I say that, okay, mo fẹ́ jí láàárọ̀ ọjọ́ kan, mo fẹ́ lọ fi bà tèèyàn kan jẹ́? Does it make sense? Ọmọ yẹn ti ń ṣe dáadáa. Ẹ fi ilé ẹjọ́ kó máa ṣe dáadáa. Ṣe bí bíbá ìlà wà, the same strategy náà ń lò fún Alábìkẹ́ náà. Money. How dare Alábìkẹ́ leave fracas go? Tó bá ti rí pé àwọn ọmọ yẹn ti fẹ́ kúrò no fracas wọn ò jà mọ́. Now there will be a problem. Because they need them to continue the cycle so that àwọn ìyá àjàrà bùkà, they will keep making money. But when they realize that àwọn ọmọdé yìí ti transform, they are not staging show, they are not abusing. Now they have peace of mind, they are doing good in life. People are more connecting with them and the money is still flowing. Now there's an issue. When you became a target the moment you left, ṣé o mọ̀ pé kì í ṣe pé ẹjọ́ ń dun nǹkan kan sìn, kì í dẹ́ ṣe pé o tún ṣe show fún màmá. Nǹkan tí mo máa ń sọ fún yín about màmá yìí nìyẹn. Kì í ṣe pé ó ṣe, tá a bá sọ pé òkè Dorcas ọmọ líle ni, Wonu ò mà kì í ṣan kò tí ẹ̀ bá wá ṣe anything lórí fracas. Mo ti gbọ́rọ̀ Wonu báyìí àti tó how many years ago. She's always about her business. Ó dàbí Òòṣà. Òòṣà doesn't even do anything anymore. She's about her weight loss journey. But once they see that transformation in these girls, so pé àwọn ọmọdé yìí wọ́n mà ti ń ṣe dáadáa nínú ayé, there is now a problem. Ẹ jọ̀ọ́ kí ni Wonu tún ṣe fún mọ̀mọ́ wọn? Think about it. Kí ni Wonu tún ṣe fún mọ̀mọ́ wọn? Nǹkan tí mo máa ń sọ nìyẹn. You left the enemy. You are now facing Dorcas. Something is wrong with you. Ọ̀tá orí social media. Ìyá tó ń fọ́ ní odó tó ń fọ́dó mọ́ lórí ni. Wọ́n gbọ́gbọ́n lọ́tá everybody. Kò fẹ́ yẹ kí anybody kó tó wọn. When you use words like èmi ni mo kọ́kọ́, is only me. If not for me, that means something is wrong with you. Egun yín ti kọ́kọ́ jó ẹ lọ wòran náà. Ẹ kúrò ń bẹ́ẹ̀. Check yourself out. Nobody is like me. I am the only person. I am the first. Èmi ni mo ṣe kíní kan. If not for me, do you really do? Only ones of you, people that use those words, what it tán fún wọn. A young lady is pursuing a career that has nothing to do with you. Una they complain, dragging her. Why? Because they don't have the same access. The same access tí wọ́n ní pẹ̀lú APC yẹn, pẹ̀lú City Boy movement yẹn, wọ́n ò ní. Because if it was them that have that access, tó bá yẹ pé Momo ló wà ní City Boy movement, Momo ò ní fẹ́ anybody sí o. Gloating ní lójoojúmọ́. Ẹ máa gbà lórí social media. The same way, wọ́n sọ pé Dorcas godmother, tó bá jẹ́ pé Momo ló ní access to godmother, she's always paying that. She doesn't know anything. That is her own payment to Momo ni. When she doesn't know anything that is going on, and she be like, báwo lẹ ṣe ṣe without me? How dare you do it without me? Why am I not involved? Ọ̀dọ̀ mi ló yẹ kó gbà kọjá náà. She wants everybody's life to go through her so that she can approve or disapprove. Wonu, I'm sorry, my darling. Eléyìí tó tún wá shocker of our life tó tún gbé jáde. Ó ti tún wá kó ọ̀tá mọ́ta, they will never stop dragging you. They will never stop dragging you.
Kí ni reason tí wọ́n máa fi parọ́? Ṣé rò pé until when people come and display their achievement, that's when they are really killing it ni? Ẹ̀yin ló ń jọ lójú. Ẹ̀yin ló ń jọ lójú. Ẹ̀yin nìkan kékeré máa jọ lójú. I am going to Turkey. I have a house in kíní kan. Mo nílé. Ẹ̀yin ni gbogbo kíní yẹn máa ń freak. In the real life, people are not, is accommodation. Having a home is accommodation, is shelter. It's not a big deal. She doesn't post any of it. She doesn't even talk about it until you brought her, drag her out. And bẹ́ẹ̀ ṣe máa ń rò pé èèyàn ò lè ní nǹkan kan yẹn. It's crazy. Ẹ dẹ̀ jókòó síbẹ̀ yẹn, ẹ̀yin lẹ ń kígbe pé owó money laundry náà ń ṣe. Ẹ̀yin lẹ dẹ̀ tún kígbe pé Dorcas ò ní nǹkan kan. Ṣé èèyàn máa ṣe money laundry ó tún máa lose in díẹ̀ ni? No, think about it. Kò ní nǹkan kan o. Money laundry náà ń ṣe o. Ó tún sọ pé kò ní nǹkan kan. Think about it. Téèyàn bá ṣe laundry, automatically, what does that mean? Ẹni yẹn lówó nìyẹn náà. So money laundry tẹ́ bá sọ pé ó ṣe, kí ló fi ń ṣe? Think about it, Momo. Just because people don't gloat doesn't mean they don't have. You are so consuming until when you come outside and say, this is it, this is it. Some people prefer to stay quiet, keep things to themselves. Wọ́n máa ń prefer pé nǹkan tẹ́ ẹ̀ bá rí díẹ̀ ẹ̀ lè bàjẹ́. Bí ilé ayé ṣe rí nìyẹn. People are really making it. You just don't know because you are not making, you are focused on them making it, they are focused on themselves. And who are you people on this social media? Tó jẹ́ pé èèyàn fẹ́ wá prove fara social media. Ghost page, ghost kíní. Why would you want to come and prove? Okay, irú èmi báyìí kí wá gbé fún ilé tí mo ní Nàìjíríà ní o, ilé méjì mo ní o, ilé mẹ́ta mo ní o, nǹkan báyìí ni mo ń ṣe o. Do you think I'll come here and come and sit down and talk? That's a kiddie talk. Á jẹ́ pé ẹ kàn dàgbàjẹ́rá ìfún ní ẹ̀ lọ́pọlọ. If you think me will come and sit down and be telling you pé nǹkan tí mo ní Nàìjíríà lélẹ̀, for what? For what reason? Téèyàn bá fi hàn yẹn ò sọ pé yẹn ò ní náà. The problem bẹ́ẹ̀ ṣe rọ́mọ yẹn lọ́dọ̀ Ṣèyí Tinubu tí ò kì í ṣe anybody from your own camp is òun ni mò ń sọ pé if it was somebody from your own camp tí ò bá tẹ̀ ń ṣe ẹ̀yin mọ̀mọ́ tó jẹ́ pé somebody from your own camp ọ̀rọ̀ tẹ́ ń sọ ẹ̀ ní máa sọ. Òun ni mo máa sọ pé ẹ̀yin tẹ́ sọ pé ẹ ní integrity kò sóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu yín ẹ ní integrity kankan. You will be using it to gloat. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń fi ìbílẹ̀ gloat ilẹ̀ lásán mà ní ìbílẹ̀ ń ta. Tẹ́ ẹ fi ìbílẹ̀ gloat ó ní báyìí ó ṣe báyìí ó ṣe just a vendor selling land. Not to talk of somebody in the circle of Ṣèyí Tinubu, Obi Kubanak chief priest. Come on now. Come off it. Ẹ má fẹ́ nu wá àmọ́ jẹ náà. You only like it when it's done in your own circle. The money laundry you're screaming today, tó bá jẹ́ pọ́dọ̀ yín ni, you keep quiet. For a long time, ṣe bẹ́yìn àti PS tẹ wá báyé ẹ̀jẹ̀ ṣe bẹ́ẹ̀ jọ ń ṣe àpapín ni. We both were collecting people's money and you knew. And he was paying you advert. And you knew the guy doesn't have land. I don't believe he doesn't have land. I believe that àárín yín dàrú lẹ fi fẹ́ bà tiẹ̀ jẹ́. At this point, that is what I believe. But tó bá jẹ́ pé the other way náà ni pé bọ̀bọ̀ yẹn ò nílẹ̀. But you knew for a long time. And you kept quiet. You even sent your daughter to go and sleep with him. You sent your daughter to go and sleep with him. From a country to another country. To Nigeria. Your daughter went to sleep with a married man in his home in Nigeria. And you knew this man was coming and the man was paying you for advert. Momo, you like it when he's in your camp. You don't like any other person succeeding outside your camp. That is how it feels. That is how it feels. You have no business with one. Whatever she says she wants to do with her life is her life. Ẹ fi ilẹ̀. Ó ti fi gbogbo rádaràdá tẹ́ ẹ̀ ṣe yẹn ó ti fi ilẹ̀ fún yín pé ẹ máa ṣe rádaràdá yín lọ. I'm moving on with my life. Let her move. But the moment you become a rejected
city boy movement wọ́n reject yín kúrò ńbẹ̀ ni, then you have a problem. A dẹ̀ mọ̀ pé tán bá accept yín, ẹ máa da gbogbo ẹ̀rú náà ni, gbogbo àṣírí wọn lẹ̀ ń bọ̀ wá tú níta. Nothing is ever good enough for you. You will want them to remove everybody and put you on top. You're suffering from something, I don't know. Like a drama queen. Èmi nìkan ni, kọ́ ṣáà rí pé mi nìkan ni. That's what you're suffering from. So I'm not going to blame you. Wọ́n ní mo sọ fún Wọnú, just brace yourself. Wọnú, brace yourself. They're coming for you. Mo ti ń sọ kíní ìtìpẹ́. They are coming for you because how dare you join the APC movement? How dare you no Seyi Tinubu without Momo no Seyi Tinubu? How dare you now have houses without Momo having houses? Think. He go reach you. You don't reach you, by one. You don't feel am. Momo go reach everybody. It's just a matter of time. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ṣe rán. Ìjọ tó máa bí eléyìí mo ṣe máa fọwọ́ lẹ́rán. Ṣé kò reach Ìyábọ̀ Òjó ni? Ṣé Momo no reach Ìyábọ̀ Òjó? She no reach Ìyábọ̀.